Alájọkẹ́ mo dé Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbí mo tún dé fi ṣe mi mo wá dárin ọba mo fẹ́ sáré yẹlé àwọn bàbá mi kan ní o ilé-ìdílé kọ́ ọmọ olókùn ẹ̀sìn ọmọ onísìn ìjára oníjàrá òjá mọ́ bí kọ́ gbà lọ́lé bàbá tó bí yín lọ́mọ gbọ́ tí kú yọ níyàn ọmọ oníkó aláriwo dọ̀ndọ̀kún nìyí ọmọ ẹlẹ́wà tó tà tó ní owó lórí ikọ́ ọmọ olókùn ẹ̀sìn owó nìkọ́ nìyàn ọmọ oníkó alárinrin ẹ̀ mọ́ gbọ́lá báyìí ẹnu mi ikọ́ ọmọ onísìn ìjára akẹ́kùyà yín lọ́mọjọkọ̀tọ̀ níkun ájí ìfà ọmọ mo sáré títí ọwọ́ mi ò tó sin mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó sí àwọn àgbà kan wọ́n ní dàgbàlẹ̀ ẹ̀yìn ìgbà tí mo wá dàgbàlẹ̀ ìyẹ́kẹ́ ní sí wọ́n sí mi lójú ó wọ́ sí mi lẹ́nu ọmọ àfọmọ́rí odó bá mi po wọn ò wojú ta lẹ́jọ́ ojú ti yan ojú tí mi mú bọ́bẹ̀ gbèjì oníkó ẹlẹ́sìn ẹ̀ẹ́wúfẹ́lẹ́sìn Ìbàdàn kó má bẹ lẹ́sìn Ọ̀yọ́ jẹ́ tó lẹ́ni tó bá rọ́jú bọ́ bá kú là ń pè lólókun ẹsẹ̀ ẹni tí ó rọ́jú bọ́ bá kú là ń pè lólókun ẹran nílé bàbá tó bí yín lọ́mọ.